do wa wa da kun ba doju ti wa ami ba do wa wa da kun ba ye ye awa ami ba do wa wa da kun wa fori ni wa ami le aye wa ka wa osori ami no ba do wa wa da kun ba doju ti wa ni le aye wa ka wa osori ami oluwa auna ka Rabbi arjo dawa ami fi kulli ali kathir wi de meji ni mbesa udi leya miya ato fi larbawa beni aje bi won ni amiya beni beni oba kewunu won ni ogbo larbawa ogbo edenu afa kwara bo mo yibo ba kawe yogbo yogbo buruki beni omo yibo bi okawe yogbo buruki ti won so lu ba benu Allah akbar eno ba dele iwe nu won ni bi adalu ni a ewu yes ti nbe nigeria eyi to wa pari sodo ti won yeyen to da dele won lo wa je fun won pe ayi saudi ni ayi ti mo pari gbo nkan fun o dadu ti mo se yi o e nbo loke nbo sale o si o aje pe lo ti wa taqullah hakko to got nbe awusa nbe fila ni nbe yo ba nbe kembeli nbe khona to la wo pc awon kan be odula won bo won ko lo so sogbo awon kan be awon la won bo won ko ni sawa awon ga awon kan be egun la won gbo won ko legun alaji afa yi awon ko oke lote oke lote la won bo e wo ru sirisi yo esin ede eya ti me lodo ti wali o wa ri bodo ti won ti o le nigeria wa taku la mo lodo ti o master tato awa toro yawo ni ka tun fe gbe ben odo ta lewu de tin toro yawo ko tun ma fe leyin ko le mu nta ko tun le wole wa e wa pin lo tolorun se fa won eyan ba gba sumo gbe wa a wo nu ile a tun wa je ki gbe o silence ka wara li ti dake ko ti sun gba won mo na ti sun a ti le kun tene kun ori wa tene kun ori a ha neti a pa na a pa won a ti window a so ko tin ile a tun wa pa na a wa tora yi radio ile isuki die tora yi ba mo baya ni tonu ti yawo leju toko lo abi ki toko ju ti yawo lo ko se tonu ni ti ri nto elomi saje mu ni saje mu ni ah 30 ni telomi ka ke le ni china phone ni telomi ibo si ri oda mi n ba n ja gbeli ge tan ba ko anabi de es mo gbo di masala si don ko o ka ye de won phone ni te ntil bo ti ri nu ringin to no to to mo aje ki me ba le gbe bi yusuf ola to o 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 to ba gba na mo to ba gba na mo niyan asei lo fin le yi lori ni ofin ni fun yi lati de mi olohun pe kini ke se dada si awon obi yi tu ya di arjuli kubula wa mata parameta arjuli abida min umme wa min fakri wa nafsi aini ami dharata arini wa fi aini wa fi uyuni jamil khaliki katawdimu utala wa kibiri adala adain asu ifilihi ifilihi wasaliti alayhi ma yakim min alwabula wa ya mawlal miskini malija aifi khaifi khaifi wa ya salim alimali wisulaka asala wa tajali qabul alqawli amin wal fi'li wal muna wal muna kamin khaliki li jamu'ihi kula lana min kamin khaliki li jamu'ihi kula بسم الله الرحمن الرحيم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد صلى الله عليه وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم
asalatu dimeni sallallahu alayhi wa sallam ori si asalatu meta la simi afawa abubakari adua wan se fida wu lowo ni baba wa magaji wa lajenaku ni wan se wole ino mi wan du papa adua tete da ko won tori awon agbalagba awon lajenaku koja mori nkan firi baba ririn ka so pa ririn baba ririn e ma ja sabusi e ja so pe aririn baba na wa mu wa kita ba dirigun adua won mu 1000 naira wa ka ba won fi toro fun baba wa opelo yeru oniyo kolo ko bu kula ni kiyama baba amin amin akwara si bo lo majo to si baba wa ma gaji aje ko amin ani wa pelu olohun olohun majo ba je amin afi ti wona bo no salatu ta si lo fun si olohun yi allahumma salli allahumma salli ala ore mi agba muhammad ala ore mi agba muhammad wa ala ali wa ala ali family mi agba muhammad family mi agba muhammad wa sallim wa sallim aye wa fun yan lati tako beni ibenu ko yore ku nu ori annabi ni beni abinu family annabi sallallahu alaihi wasallam asalatu di meji ko allahumma salli allahumma salli ala origina muhammadin ala origina muhammadin wa ala ali wa ala ali international muhammad international muhammad wa sallim wa sallim amin era ko janu upe meta amin ya allah amin baba wa imam wa awon agbalagba po nkale yi pupo baba wa imam wa ni adugo wa nbi akewon baba wa imam wa olon lo peto si allah akbar won be pelu wa nbi awon na won sa do abere abi awon fa wanu baba wa olon lo peto si o ko ti o latako ko se tako be ba wa fe tako abi pe se baba re lo wa pe to si ni ndo ni ki so lohun se o ko ni o si tako be ko ni yan nu ko yan gboro si binu o ko be yan ba binu o ko e nto won fe yin rin rin ko le yin baba wa imam o lo lo pe to si la to do yin baba wa imam tan joko ti won afa wa tin fa tin fe se milinada baba wa imam wa tan joko ti won baba wa Now, Baba wa chief mami Darussalam. Ah, ono to se tako. Ayo ko. Ayo ko. Baba ku gbe pe be an ba sadua ti o ba ti debi Allahumma anta salam wa maika salam. Ayo ko wa ilayka yarji'us salam wa ayyina rabbana bis salam wa wadkhilna jannata daraka darus salam. Daraka darus salam. Eri tabarakta rabbana ya wa sunna ni dile umaru ninu ababu muhammad iri ko ja lo lo wa ni a baba ta nstori ejoko yi o olori awon ni won je won so ri fawon pupo won ka sadua fun won olorun ma sake gbogbo won amen atawon to bi won na amen olorun ma sake won popo amen ere ko sami fun tori olorun amen baba wa imam wa gba ni masalasi wa dar salam baba wa ti won tun joko ti won baba wa sapo loso la ilaha illallah ni baba wa khalifa baba wa sapo loso to ninu won be en tin ba je khalifa en te o ba ti dai babe ni en fa ke tora won ti tora won nu won be en ba ti dipo babe nje ton fe gba khalifa ko lenu aleri alaji agba to ninu e ma ko khalifa mo baba wa alaji agba to ninu Allah baba la gege to ni ni baba la gbaji to ni baba wa sapulo so to ni Allahu akbar abani se ni olohun ah oba tin yin ba yin se olohun ni pa ti fun yin amen baba wa tawon na tun joko ti won baba wa sheikh abdul hamid adugbe alugbe al imam Allahu akbar alhamdulillah adupelo dolong ibrahim
awon ni baba na ibi fun masala si wa ni darus salam alhamdulillah alhamdulillah o be la to do ti won sa le wa lo allahu akbar olon ko pelu yi amen gbogbo yin baba won yi ti mo da ko yi fun ra ro olon lo gbe re didi laye bi o wa lohun olon wo bo nti to inu ola e olon ko wo bo nse to ninu ola e to fi mama gba tele yin o wa so yin di yawo ara re allah olon fe fe yin olon lo dana o fe ko yin olon fe fe yin baba wa ah eh baba yin na o be yin na ti mo le ba le gba fọlọ olon ba so yin di yawo ara re allah afi agbara olon tene kan o gba lowo eri afi ku tolon wa tene kan o le se fari lori olon ma sha allah o de po ni ama wahala ta si jo ka be ko si fọlọ to njo tolon wo de po awon mo wahala ta won se nibi campaign to alaga wa lo de un taru ko mbeo ko mbeo afa dua e possible eh eh e ma ta alaga wa so rara e je ki chairman no national chairman fun abab muhammad awon ni won boy ahlan wa sahlan wa marhaba bikum bismillah ah wa alaykum salam ahlan ahlan wa sahlan alaw akali ala nabi alhamdulillah awon ni national chairman fun abab muhammad o sallallahu alayhi kolo je ki won lasi pe kun si lasi yori amin kolo je kun so dada amin bala ni muhammad amin ah eda ku jama turi olohun ayako le olohun ba so yin di yawo re le ba di yawo olohun baba te je ko ipata ni yawo olohun be ba mo pe loko tele oni kaluku mo pe aso loko olohun lo so yin dopo ohun so re dopo feyin olohun pelu yin eyin wa nje yawo olohun ati ladan wa ati lami wo baba olohun ni ko yin le ko won fe yin mo amen gbogbo yin yawo olohun te mbe joko yin patapata ati lami wa ati ladan wo olohun ni ko yin le ko won fe yin amen ya allah baba ko pa mele ni jo ni oni ola nabi sule nka tira ni no tira te ni mo wu mo wu tafsiri lo mo wari kan tani o ka nabi sule bana sonu ko bara se pa mo gbogbo e ba di gbogbo dojuru ah ndi afa iye waida ngo ga re de o wa dide fi mulki mala usani ngo te mi national mission for abab muhammad faisi afa wa ni deputy national mission for ahbab muhammad aha to alhamdulillah tori ijoko wa ni roleyi ah ni ni eru dali baba wa oniyo o da fa wa ọpẹ ló yẹ ru àbí abba muhammad lẹ fún lijoko yìí ni òun náà lọ́fà tí gbogbo àwọn ẹsẹ̀ chairman wa fi wà ń joko torí ẹrú dáníyà yìí ń bọ̀ wá bí ọ̀rọ̀ yìí ẹjẹ́ ń kí àwọn bàbá ti ń kí lọ́wọ́ yìí náà àwọn alànàbí sùlẹ̀mán náà òkà lọ́sọ̀hún náà òkà sọnù àbọ̀lọ̀ ń fi àfà mo fi ọ́ lẹ̀ díẹ̀ èmi sùlẹ̀mán náà wò àfà yìí mo fi ọ́ lẹ̀ díẹ̀ èmi sùlẹ̀mán náà wò ọlọ́run ní kọ̀ yín lẹ̀ ládàáwọ̀ àti lágbàáwọ̀ amen báwo ìyẹn bá sàmì yóò dùn baba wa kabubara ji akiwon baba wa ibomo agba leru dambi akiwon e wa kari gugu afa ko kan kora le masala si onitangana abi ladugo ina ni eh allahu akbar bu alaji wa eh baba wa oniyi adugo ina ni olo masaje alekun alafara ba se fun baba na amen baba wa eh amasajida baba wa amasajida adugbo yi kana gbogbo e olohun ni joro yin daru wa bi olohun to gba adugbo yin mo kiva n ba ma toju bo le loko kan tori pe january stoko jayi la dupe lodo olohun pe odun ke san ta ti di asalatu le ni hayi ni allah akbar abere nbi ni january 4, 2004 la bere asalatu ni hayi lati gba ti wa nbi le ti kawa kun te bi e gbogun ti wari e han wa le mari mo wa from lowu e e maye to sumi ni ya e maye to sumi ni baba e wa fi wa le e gba wa laye e tenu le tera le awon to bi wa lo be ti won si wa awon yawo won awon yawo an baba wa e ti won si wa awon omo awon aburu mi awon egbon mi lo be e ti won si wa awon ta jonjo mo lodo yin lo mo kikeke lo be e ti won si wa ha la ilaha illa e gbe wa lese e to pinpin wa e wa le mo da wa lamu adua yin wa gba lori wa koja wa no sese gbe masha allah gbogbo n te ba pe wa fun ladugbo ni ayin papata abab muhammad le pe
kolo uwa lahu didikan baba wa la ji agba atawon to bi won baba wa la gege atawon to bi won baba wa agba lagbaji atawon to bi won baba gogo ko beeri atawon to bi won baba nsoro atawon to bi won baba wa agba lenu odi atawon to bi won afa wa nsale koto sale jera sale akani sale asa sale gunia sale koko gogo sale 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 sai sa sopo ti wi atawon to bi awon na gbogbo awon afa wa agba leru da ton pile bi bayi atawon tawon na tara won jade ton ti lo o wa fe kari afa ni kokan wa tin be won ju olohun o tun ke o tun ge o tun yorun olohun o wa duda afa agba se wa alimi o tun mo du ti eyin o ni baje awon ni wa sa agba ina be me baba mufti awon na ti tun lo baba wa labi kan na be me gbogbo yi mo be bismillah ikun huwa allah bismillah irrahman irrahim kul huwa allah ahad الله صمت لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد آمين أوان يولون كجابي أقول لي واسواني نيرو لي أوان يولون كجابي الله أكبر إروجو كوي كاتي سواسي نعم ما صنبي نبا تنسى جوابي لارو ثم واكيوان mo ni meji larifin ayakum allah arife keke nbe arife lalla nbe arife lalla nbe ewo nkeke ewo nla afa toga akramakallah akramakumul karim arife lalla ne kin so pe arife keke na ne kin so pe sallu ala nabiyyi alkarim nibo e agbalagba tewo ija sadua fun yi arife keke ni arife keke ni ko da be yan ba wi o ye ke yan mo se ke sa ke mo mo fele iluku be ni abi eko be ni arife keke ni arife ni ama keke ni arife keke re ni arife la la wa nbe ke baba won yi joku be ti joku ke wa ya e wa ladina amon takula takula le te gba ba baba yo mo takula arife la la nu e baba won yi takula ni won ba de yi arife la la nu arife la nu Oh, akramakum al-kari to sugbon amaru joko yi se baba baba wa lo de won bi eh baba won leke ahlan wa sahlan ahlan wa sahlan wa marhaban ema wule afa wa imam wa sa'uzuna a'udhu billahi minash shaitanir rajim a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم ربي نستعين ربي زدني علما أعوذ بالله من الشيطان الرجيم أفاوى نلاوى نبولو داداي بسم الله الرحمن الرحيم وزدني علما اذا كنت جماعه تري الله مو سو به فان بابا لا رو كبي تاكو لا عارفين لا لانو اما فاروق ان نجو نجو كوي ني سي واسي اما يو وا با فاروق ان نجو عارفين لا لا وا بو دي بي بي كالوكو او مان تو يكو ما سو نيبا وني الله inu tan to soro paju laye kodabe yan ba mo itan wa eni olohun
eyi to ba wa di pe ko ni koje enu eyan so ni won ba ti o ni koja enu pe o ba to wa pe tawon eni olohun karama won la ma so jade Allahu akbar karama karama to lohun ba fa won eni olohun na lo to siki omo keke ke afa ko so jade ti o ba pe tawon afa gogo ti e ba ti fe se wa si o karama won eni olohun lo to ke yan ma so karama won o bi من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما ọba lọnji lagbara to ọba ti o sin to fi lenu itan nabi nu gba jọ pa fun wa ni alqur'ani in to ju nabi nu uri lọlọrun so fun wa ben oju nu ori bayi ori bayi ori bayi ami o bayi lokan nu tokan re o adanwo to fesi ama karam mujiza ta fun ni mujiza to na to se to na to se ni nbi oro re para pari sin dada Allahu akbar afai baba olohun o pitan bo won ti binu ko pitan e agole bayi won ti bi ko si nbe koda nto afai eh baba tani bibi re o ma wo ko to do mo ko si afa baba tani bibi re o ma wo ko to do mo se ni ta se abi are wo ti o ni run po mo kekeke ba fe pitan wa gbalagba karama to ba gbo yi to ba ino ka o wa pe bo ba to wa pitan wa na o wa ni so so bi gba to pe oju re lo si bi gba to wa nbe o mo wa si won ni won ni won ni ko da won tun ni a'udhu billahi minash shaitanir rajim be ni بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما nitori kora ora nabi muhammad sallallahu alaihi wasallam de de won ba nto ba gbo yin be ton ba so fun e ati tori kanu tera mo o ni oso mo ni oso mo be ni ma fi lesi kora nu ora nabi gan won kan me tolorun fa yile kan yin oso be ni te ba de be so ni won be ku mi e ku o me nu ku o ni e so briefly afai akramakallahu sibinu tanabi ni tasayduwa beni abiako beni sibu itana mako mo do nabi oda nabi lo gbe ko se ni ti o mo abiako beni tanu mako nabi lo bi se nabi fun seydu abiako beni bi seydu si tun wa di pe ohun ati se nabi ko ara won le ki se nabi to tun wa di yawa nabi melo afa ni fe no babe ran melo melo a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم بني وبه نستعين رب زدني علما ايوا على تا نبي داوود اسه بلو كنكنا عليه الصلاه والسلام نبي داوود اما جاغون بلو كنكنا تانبي ني كما ربا تيتا ربا ina mojiza tolorun bo tolorun ba nabi dauda ni kota roba kota roba bo wa ta bo ba ta iyo kan pelu oko kan yo si fi kegberun eyan la ilaha illa allah yo mo waju geferi kan yo si mo jade pako yo ton waju elomi yo mo jade pako yo si pa egberun eyan ke ko kan wo to sinmi la ilaha illa allah la ise bombu ye okuta lasan a okuta lasan ye yo si pa egberun eyan aba se mojiza re la nso be ni abe ko ta ni o wa mo pe ese ti inu anabi anabi dauda se to ka olorun lara ju la ye ologun to na aura ya lo to si mo pe pari oka to mo pe pari oka ko le ba ri yawo kan soso to nigba ko jogun e la ilaha illallah a'udhu billahi minash shaitanir rajim kale kun foju fo be ni bismillahir rahmanir rahim ara mo ni ron ko ja be nasitaino rabbi zidni ilma abayi ayakum ora won ni orun koja be koja be gogo dile afa ni mo wi tani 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 won ma tu dudu ton ni kan fun le won ko si tani won ma tu fun ton ni kan dudu abayi bo eni o jara yi lorun muhammad sallallahu alaihi en to pire le won la to ke dele la ebi geferi ni keferi ni ama en ta lo gba geferi ni dile ko se ko si ko se ni o to baba sadan allah wa salli ala sayyidina wa ala ali beni o lo mo ya won alu re ohun ayako ayako sabọdọ fọ kwẹlu masalasi woni baba nabi jikirun to kosi masalasi woni ya nabi jikirun kosi se wa pe won ni gefiri ni abi o sa yo olorun si se pe tan nabi te pa e pe ya nabi ni gefiri abi ki baba nabi gefiri e so fun mi eyi to ba afa yi amọ keke ke lo se pele pele e mo tan te pa e ko si tan pa oro won oro awon ni olorun koja be awon mi ni mina shaitani
الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم وكيف عبد السلام وبه محمد كامل نستعين بابا إليك زدني علما ويمسى مدني أبا محمد ويمسى الله نجاك الله يدار واجو الله آمين أتبارك الله نبي محمد ولا من جلهم كجابة لذا كلام وكيف قوالو ولا تكيفو ولا تكيف إيه ولا تكيفو وترى ولا تكيفو إيه ما ليس لك به علم إن السمع إن السمع والبصر والبصر والفؤاد والفؤاد كل نيوك كل أولئك كان عنهم مسؤولا ولا تكيف كيسه ولا تكيف نرى ولا تكيف ما ليس لك به علم ان السمع والبصر والفؤاد كل اولئك كان عنهم مسؤولا افاي اكرمكم الله بوكو نتا باتي نيما نيبا ري ماتاكو لوري اي ما دو لوري اي سنسن سن ما سي بون ولا تكيف ولا تكيف انت توري كانو تيرا ito ri gboye lodo awon agbalagba abe ito opoye ti o soju re ma la takifu ma duole oro won ni ro ko ja be o wa la takifu ma taku wa la takifu ma gbese le wa la takifu ma joko lori e wa la takifu ma jenu ri ogba wa la takifu ma taku lori e ma laisa laka bi ilmu ni ma ni pare o ka ti dade be o ka de be soju re won e bi baba re won e bi baba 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 re o je po afai agra maga la won e bi iya to bi o won e bi iya la iya iya to bi o ona ti ajina to ba hun afai agra maga la le isa ya ka bi ilmu afa e to ti ma re ododo re to si ma re pelu re ma ta ku lo le le isa ya ka bi ilmu afa ko ra le oro sheria le ri oro sheria ma da sheria ni da kuda nta ba ni ma nipa ara lo beere ni bo ba mo so ma e ti mo le o ba debe ma lo be ma lo be wa la takifu ba do ni beere ja yo mo pe eyi ta beere yo ko mo mo ma duwo tu seria ma ko ti seria rada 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 ma fo gun eri gbe seria enu to ba mo mo nbe ni o wi en to ba mo mo ni ko wi ma ko ja wa la takifu ma duwo ma laisa laka bi ni ma nipa re ti ma re afa i ma re da si oloju ilmu ni afa mo ti wi inna samu tori pe daju daju eti gboran dal basara ati oju irira wali fuada ati ti okan gbe wa ta npe ni atokan wa kullu ulaika kana anhum mas'ula gbọ́ tó ní wọ́n ní tó jẹ́ wọ́n ní tí ò sojú rẹ bọ́ọ̀bọ́ wa sọ ń sọ bígbà tó pé sojú rẹ ló sí nígbà wọn ti bí ọgbà náà ọ̀rọ̀ ni àmọ́ ti dọ̀ràn ó ti dọ̀ràn pẹ̀lú ọjọ́ mi ṣe fi láàárín dè mà rà ń bọ̀ àkàràbọ̀ ọ̀rọ̀ máa di ọ̀ràn ọ̀rọ̀ ni àmọ́ ń gbà tẹ́ ìrì ò pé ó ti dọ̀ràn àfà ọ̀rọ̀ sísọ béèyàn bá jẹ́ rírì ó pé yọ dọ̀ràn tí yí ni lọ́wọ́ tí ò sí jẹ́ èèyàn fífọ́ àbá àtọ́já sallallahu alayhi wa sallam inna samu'a inna samu'a èyí tó gbọ́sẹ̀ tí wàlí basura ètò ètò rí wàlí fọ́ádà ètò ètò tẹnu ẹjẹ́ rí tó fọ́ karo tó wọ́n ti wù gbogbo ẹ̀ pátá wùlẹ̀ ìkàkà náà àná masuula gbogbo ẹ̀ lọ́gbàrà dáhùn kó èrì lórí ẹ̀ ọ́ dáhùn kó èrì lórí ẹ̀ ó ti ọba ti lè dọ̀ràn sí ọlọ́run wọ́n ní wọ́n pé mo rí mo gbọ́ àfa yìí bọ́ bá sọ̀rọ̀ mẹ́ta ọba ti lè di ọ̀ràn sí ọlọ́run ló di kwiri ọ̀dáhùn kwiri lérí ẹ̀ ọ̀dáhùn kwiri lérí ẹ̀ number one ọdẹ ni ìtọ́ dá wa lójú bàbá wa àgbàlagbàjì rahimahullahu ta'ala bàbá wa alájí àgbà rahimahullahu ta'ala bàbá wa àgbàlagége rahimahullahu ta'ala amin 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 àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí o randabọ̀tù ọmọdákan náà ni wọ́n ọmọdákan yìí náà ni
be ba fola alaja ko won wala alaja gba wala alaja gba bo fi ti baba lage gun o ti wa me beni bo fi ti baba wa lagbaji kun o ti wa me toro mada kan ina ni ola wala baba lage ge to ba fi ta alaja gba kun o ti wa me mo fi ta fa agbaji kun o ti wa me o ti ko mo ahala bikum olorun o kodi olorun o gbaji bayi lo olorun ba pa npo ke ola we ni olorun ma dalla ma ba npo olorun sa wala ba wala gbaji to fi ti baba la gege kun o ti wa me insha Allah bo fi ta la ji agba kun o ti wa me o ti sa ko ya we o afa yi baba awon meteta randa botu omoda kan na ni won omoda kan yi na ni won afa baba ko wa sibe yo ti tu agbo le ko ka ba du goko kan ti ni bo ma le me insha allah la ilaha illa allah afa yi baba won se nkan mi o ma le ti baba alaji agba bi ta npe ladabiya o ma le adabiya o ma le adabiya ni o mo ku won ni ba marika sisi ni o ba won se onawo papo won ni ba eh afa wa eleja awon alaji agba na ni olorun o pe yo sa wala to kifu afa eleja mo bo wa ma la salaka bi ilmu wa eleja aye be ni mo inna sa jo afa le jojo wale basoa madalla wale fuda e wa jikota masula e gbe kan si afa ile mo bo ko ma se ile kan be e jikota fe ile ja e baba nspa baba ba ti bi en ti ma ku owo na nu o awon alaji awon ma alaji agba na won di o ikoro na ni bi won ti ma ja wa nu afa yi akira makalla o ma le ti o ba jo ma le adabia e ni o ma ku won ni ba marika sisi ni o ma ba marika sisi o ni ba onawo papo o ma kondo rosi won ni ba won se yo da awon meteta randa bo tu o ma da o ma le marika si ti baba la gege kon ke to si jo ma le to si jo ma le naam ni o ma ku won ni ba la ji agba se o ni ba dabi ya se o ba dabi ya se o ohun si ni ba ma kondo rosi ni ba won se awon meteta randa bo tu o ma da won ko ja beun o ma le sumuratil mu'minin ta ma so ma le makondo ro ni opo won ni badabiya si won ni ba marika sisi awon meteta randa boto o ma da wa la takifu ma ha ma bo ma laysa laka bi ilmu ha inna sama bani wal basara eba wal fuada kullu ulaika kana ayyuhum masula iyo te ba ni omo ki o meteta ako o sin bi eribu ma ko san ko ni bi eribu ma ta dikun da ti e se ni ko san ko nbe ko san ko nbe an ko nbe nbe tele baba wa imam ko se da fo pe fun afo olohun abi eko be ni olohun sa jari be olohun lo pe to si olohun lo pe to si a ma ri nkan ko la yin kugo be ni gbogbo nkan la ko la tara gbogbo nkan la ko ako teriba ako pele pele ako ako kin yan moro gbe kale be gbo olohun se yin lo so alhamdulillah ni ma para sibu amen adugbo te wa gbogbo e ni be lara yin gbogbo e ni bẹ́ẹ̀ bá wọ́n dàbí ẹ̀ ń bẹ lára yín bẹ́ẹ̀ lára yín bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá wọ́n márùkà sí ń bẹ lára yín bẹ́ẹ̀ bá wọ́n mọ̀kóńdòrò ń bẹ lára yín ẹ̀yìn akasọ̀nà ọwọ́ ajé magbègbè àlàáfíà láyé alhamdulilayi ẹ̀yin náà wà ń gbádùn láyé ọ̀hún afa àtọ́gà ayaba bá a bá fẹ́ gbádùn ayé ara lára àwọn àgbàlagbà kakọ́ lọ pa kíjà sọ bíyàtì olohun olohun funra de si yo kankan so le ninu won allah akbar funra ra olohun yo kankan so le yo kankan so le ki wa ntie afa to ga ayakum allah olohun funre yo kankan so le awon agbalagba soro to po naam naam won ni ma bada jafa ba nabi won le wibe wa ma jafa bada ayakum awa fe gbe tumo da wa pe be ni o soro ba ti ri be lo re nu ri uri akoja oro nu be ni o soro ba ti ri be lo re nu ri ori edakun jama turi olohun edakun edakun tori pe enikan wa ni wa latoko ko ma da leru lai lai ko ba mu gbogbo n to wa kehun le yi papata kaluku olohun wa re kaluku o si oko je joko ja nto gbogbo yin te wa kehun le yi patapata bi oyuwu te ba ti wa obi te ba ti le wo wa elomo wa ra yin e se pele pele awon meteta ile afa won insha allah e ma yo kan sonu
afai baba ama ko le dun wa ko si le dun ko si le ya wa lenu kini oni jo ya wa lenu eni ti o wa po won da le wa rubo ni luwa na ti ri ah won ko mo to fa la ilaha wala takifu ojo odun ile ya ni won ti ra mole ni jo idi mo fo lopa mo da won ninu idi ma laisa laka bi ilmu e ma dale wa rubo inna sama'a o se le ya me ya lo wa ni wa le basara be ni wa ifu wa da inshallah kullu ulaika kana anhum mas'ula Allah ba sale ku ke alaji agba amin rahimahullah musiba ta sadu baba alaji agba sadu fun baba alaji gi be won sadu fun afa agbaji inshallah alaji agba ko wa ni tin je ife won si jamo ba won ti ri gap tin be la ni awon awon fun ra won mo baba alaji gi mo ki laarin afo won pe lawon alaji agba won mo laarin alaji agba na mo won mo laarin ara won baba alaji gi si ma so gugu aye pe ore mi ni afa wa yi niru apo kaji be ko ra won ajo sanko aho eni kan wa yunki won wa yunki afa akramakumullah inu ma fe fa yon ro leyi ara won ni olodun lagba o olagbara olodun wa so fa nabi na hadisi kursi nbo wa kin to fe ki o ayako tawassatu ala ibadi bi thalathin khisali tawassatu ala ibadi bi thalathin khisal emi olodun na fun ara mi eh ha mo mama mo fi nkan meta mo fi se awon eru mi loso nkan meta afa akramakum ni se gift fun won Allahu akbar mi se fun won mo gba won laye lori nkan meta mo gba won laye lori nkan meta kini nkan ohun ala koko na'am ba as to do that ala al habba Allahu akbar ba as to do that ala al habba afa ayako Allah ke ma de kan awon kokoro sawon koko yin te koda le hun ki kokoro se sagba yin kan sesi ki kan sesi oka kan sesi ewa kelu bo ma ku wala dalika bi e ba se ke mo se be la kanasa amuluku hun kama yaknisuna dhahaba wal fidda Allah ti be Allah ba ma se be bo gu awon ijoba won ba ma ko popolopo onje pamọ tun ni jo janfani faralu bi won ti ma ko golu ati fadaka to wo pamọ Allah akbar la ilaha ti e ba se ke mi Allah ma nde ko kokoro bi e ba ko pamọ yo pada baje ka yo pada baje na ni ene keji naam at taghyirul jismi kẹyìn o ku kẹyìn wa ni kara yín ọmọ yàtọ̀ bẹ́ẹ̀ a bá ti kú ní sí ara rẹ̀ ó sì mọ̀ yí padà yóò yí ní àwọ̀ ara rẹ̀ ọmọ yàtọ̀ ara rẹ̀ ọmọ yí padà ní sí tàgá yìí afa afa yìí akiramakumullah tàgá yìí ra lè jésì mi akiramakumullah tàgá yìí ra lè jésì mi kara ọmọ yàtọ̀ wàláwùlá dáàlíkà ti e ba se pe mi olohun se be ma dafana hamimu hamima ma dafana hamimu hamima afai baba bi ore kan ba ku ore oba ti se ku ore ore oba ti se ku ore kaluku oba ma sabo ku ni kaluku oba ma suka ba ma jina sira walau la dhalika ma dafana hamimu hamima Allahu akbar ti e ba se pe mi olohun se be ore oba ti se ku ore enikan oba ti ma se ku enikan eleketa naam iza matal abd bi aru mi ba ku beru ka baku fa alima allah fi sharran imela won si ma pe yan bu ni eh mama sai da fi sai bu ise bu ni mama ti se wan nasu yakulu fi khairan awon yan waro ye pe eni re lo eyan re lo abi yi lo eh ye da da nu ala nunu ah olore nu abi yi ni afai baba yaqulu allah lil malaikatihi liyaqulu allah lil malaikatihi olorun wa so fun amalaika ri qabiltu shahadata ibadi ala abudi Allahu akbar abu afai akramakumullah qabiltu shahadata ibadi ala abudi afai akramakum ho eri tawon awon eru mi nje leri eru mi leri re pe yan eni te bi ma pe yan bu ni emi gan emi olorun mo won si npe yan re bi won ti wi emi olorun mo gba be Allah lẹyìn gbà tí mo gbà bẹ wọn gà fọlùtù làwọn èlèmé fi yìí gbogbo èyí tẹmí mọ àmọ kọdà mo gbàgbé mo fojúfò náà fún mi sọ pé lọlẹ dà lọwọ èèyàn tó bá fẹ dà lọdẹ mi ọlọ lọdà lọdà àwọn èèyàn ọwọ èèyàn láti kọkọ dà bẹẹ àkọkọ nú ọrọ ni náà ayọkọ afáyí akramakumullah láyìnláha ilẹlá muhammadu alimá uyagisilu ma bẹsẹ obìnrin dára ni
Alimahu yagusilu. Oya. Ma bi thawbi min darani. Walaysa yagusilu qalbal mudin bilma'u. Alimahu yagusilu. Alimahu yagusilu. Ma bi thawbi min. Ma bi thawbi min darani. Falaysa yagusilu qalbal mudin bilma'u. Afai omi a ma fo kanga. Alima o yagusilu. Omi a ma fo kanga. Alima o yagusilu. Mo ti wi. Ma bi sabi mi darani. Aso white mo wo yi nisi. Bi do ti ba tasi aso white kwara be ko ba tasi. Bo ba ri ose ati mi tin atomi yo si mo kanga. Insha Allah. Bi gba tin. Ma bi sabi mi darani. Ama wa laysa yagusilu qalbal mu'min bilma. Wa laysa yagusilu qalbal mu'min bilma. Ka to si Olorun okan ese ki la fifo so mi le fo ko le fo omi o le fo afai gbogbo wa la nfonu laye ta ni nfonu ko se ni tin nfonu ka ke nabi baba awa ta nfonu ta afonu enu nikan la ri fo asibe je ni Olorun a ri nu fo omo ke nfonu ko fonu afa je ni Olorun awon afa nfonu o fonu afa je ni Olorun awon ajoba nfonu ko fonu afa je ni Olorun alima o yagusilu ma bi thawbi min darani wa laysa yagusilu qalbal mu'mini bil ma'u wa laysa yagusilu qalbal mu'mini bil ma'u elo le mo pe ko si anko mbi eri gbumo ko sa anko mo kanu ko mo da kese la to to ni sin ni eri bu ti paju ki mo kanu ko le eri ni njo mo die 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 ko sa anko mbi eri gbumo ko sa anko mo afai o ti po gan di ma ni ke be ba da bi ke ta ba de ma so ku so ta wa fa ti ma pin ta wa fa da yi da o fe de ri bu je se loto yo da se da ba abi akon ran se bi ma ka si ba fa ya wa fa ma ka si ko ran se yo de ri bu ti e se ni afa yi baba ma ko no ba fa ya wa fa eni kon ran se eni kon ran se be o ba siriri adagbe adafa lo da be o ba siriri bu adagbe adafa lo alima o ya gusilu ma bi thawbi min darani kalu ko lo fonu wa laysa yagzilu qalbal mu'min bil ma'u mashallah wa laysa yagzilu qalbal mu'min bil ma'u aragun ko ba nabi muhammad sallallahu alaihi wasallam mo ro ke ba yo ba nabi jubair sallallahu alaihi wasallam baba won lo ko to si Olorun sa jari yin pe ami o wa kunle waju annabi bayi ni won pe dallani ya rasulullah ri ojise olorun dallani ala amalin dakun toka se kan fun se kan han mi dallani ala amalin toka se kan si mi wa iza kum to bihi ben ba ti wadun ni masina ti mo ba mura si adkhulu bihil janna adkhulu bihil janna aba te ba mura sena ti mo tera mo continuously ma wa li janna lati be wa qala sallallahu alaihi wa sallam sallallahu alaihi wa sallam anabi ni qum muhsinan do jeniri alakin ba muhsinan alakin ba korili o ba lole afai baba wa fi yawmi thani wa thalis ijoketa o wan joketi anabi to so fun be o wan joketa anabi ni qum muhsinan anabi lo jenire afai baba o wa di joketa yo mo wa lo summa qala oba be oba wi bayi ya rasulullah kon se olohun kayfa a'lamu anni muhsinu mo se mara mi le dire bin ba te wa je ni re gan bo ni se mara mi eye la la kan bo ni se mara mi le dire qala sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam anabi wa fu lesi sal jiranaka afai sal jiranaka afai lo adugo re lo bi won anu agbole lo le baba re lo bi won afai baba lo nu le ya re lo bi won lo le babe lo adugo yi lo bi won awon okunrin adugo bi won lere awon obin adugo bi won lere awon okunrin ile bi won lere awon obin ile bi won lere awon afa anu adugo yi lo bi won alima o ya gisilu ma bi thawbi min darani wa laysa yaghzilu qalbal mu'min
بالماء ولا يغسل قلب المدن بالماء فأنت مسيح عند الله أو كما قال صلى الله عليه وسلم أبي أباتي بو أنا باي تبقى ديان بقى نبي بيوا بنا نوري بنا لوري بو تيري ونا أفاي كالو كولو وادي عراري أبي موازي إجاك بادالي إجاك بادالي كالو inu wadi te wase awi wasi te ka kosi naam inu wasi iwadi to ye kokoko wa fu wa afai baba elemi ma la ilaha ta kon ki uta so diyan ma pita ma fa ti wa radara dale eh kasa nya ye ni kan kan pe nja kan eh alajagba won bo lati ilu kan ataji le adabi awon adebi kan logo won so alajagba won bi ataji abi kan alajagba so ni da mi sawan sawo ni emi o wa mo fun o alima Oh yeah, good sinu. Baba la gege. Won se afa po ka jilo le ke won le ojoju inu, won ni wole. So soju re ni. Oh, ke se pe bi ti e na ni me ya ba ko won ba pe. Won ni. Baba yi. Awon afa awon meteta wala ni we ma fe na gege. E bi ti. Ali ma wo ya go sinu. E ran ti nu ye lo moju to lu yi. Ma bi sa bi min darani. Ah ni tarale wa lopo dai dai. Wa laysa ya go sinu. Qalban muzin bil ma'u. Abe ina mo le sekusi. Eh won ko. Mo le sekusi. Won ti tan. Abayi baba ele komo ta wa fa ti wa lopo e ma da wa la le se le ka lorun ko si ya ko si wa la ka la ni wa ko si wa la laarin wa alaja gba ti pari gugu won ti won wa la ko si gboro si an be pelu mo kan bale ele kan gugu am kan fa ya bale insha Allah ne kan ba so ro juwa oni e gada to fun to le ma nya so gbawu an se ma bi e ko soju e lo si e ba fe pitan yo pe won ni ita ora won je lo nko ja be o soro so nso kuso o soro eyan gboro belu anke wa de wa le ka pe ko wa pe won sa lo nto wo kuso mo le yi ah bi o ba sa lo na ti o ba kalu ko lo wa di are ah be wa to lo ngbe ta kun lo o be lati ri mi ati wo to nso ri ati wo to nso so kuso eh kalu ko lo bi le leri naam bi ra n bi re beri akoko bi o tin pa wa kilo ni
sebe won ke baba to bi ko kakalu ku alana ibere de ni ni sebe won ke baba to bu alana oro nla nla ni o bobo wa de o di ko o free ke bi baba re ti se nu now to won se npo won na be lo ni sebe won ke olola ye o di meji o di bere meji ben baba wa ke o be lola sebe won ke awon mo ti en na to ba ya la ilaha illa allah awon fi was eja fura atin je to mo ko ye olamu mo sanu wa alima wo ya gusilu ma biso bi min darani alisa ya gusilu kaibal muzin bil ma mo gugu ayi loni afa gugu nigeria lati ki dele ye le ma je seu amo ko si san nu nbe awo ko san nu gugu nigeria lagbara olohun ko si ni pinle ni gugu nigeria awo ko san nu seu ni e ku wa npa mi se ri mi ki o ti pin bayi ko ni pinle ri yin la ilaha illa allah ko ni pinle ri yin o ba ye pe yun ba ni alima wo ya gusilu I make pinleri mi ni ke ma tese bawa gbaragba suwa suwa nkan ma te won te ka ma pita wa baba n pa kupa ehun ta ba mo lehumu alil ilmi lehumu alil ilmi la masmu mato baba ku ta baba la dire de ka fe ni pe won ja ku ja ite yan mo ko ma wa lehumu alil ilmi igi kan o le dagbose igi kan o le dagbose insha allah igi ni kan o le dagbose o le dagbose won jo fo so pe la ifin ja ifun wa be ni e ma pa won fa won fira won le gba kan kini joju eri ah ba tan gboju eri tan ju danu tan pe ki nkan yo ma da la won duro si suma yan suma yan jajo ma se won jo ko ma lu ko bo ni ke yo se pele pele ke yo se bi re elere se ba ti ki baba re lana ni la ilaha illallah se won be won ma pe olola inu bere to ye ke yo bi re baba ro kan mi e ma wole alima hu ya gusilu ma bi saubi min darani falaysa ya gusilu qalbal mudin bil ma'u walaysa ya gusilu qalbal mudin bil ma'u abai omi ama fo kanga ba afa be ko ba da si laso ba ba ri ose atomi yo si mo kanga wa laysa ya ghusilu qalbal mudin bil ma'u kila fi fokan wa laysa ya ghusilu qalbal mudin bil ma'u o kan to di peta fun ese njo mi le fo o mi o le fo gbogbo ni ka lo joko je ka le se wo bi orun wo e mo ja kenu bo ron agbalagba ja ku ja ku ma pita won ri ri ah kai para ora wonyelo koja be to bi kiwa be ni afa yi akramakum allah ama ba to kita ban kin wo ma tan si waju olon allah ama ba ti ma duro de awon duro de awon duro de won ojo awa yi ora wa ama jan ko ni a ki o yanju na ayila salasa ajaji de ka pe o salatu al khawfi la ki dai lo dai wa logun dai si loju ogun dai si loju ogun nbi e wa tan pawo tan perun te dide afa yi eh ni oro ban do ai foro lo ni teyin o se ni won ni Allahu akbar aba wa halka matu bon murshid o fe piteru olon kan fun tan pe ni amiru ibn habiqis abdikis naam oni joko wuri tin kirun bayi kirun annahu qad kana yabitu qa'iman afa yi akramakum ki sulur kaisun o so yabitu qa'iman irun ni ma ki ohun esun ti e wa yazallu sa'iman gbogbo osan re awe ni fi gba awe ni fi gba ko so wa kana iblis e wa dijo ke wa ri inki lo bayi wa kana iblis yaltawi fi mawdi'i sujudihi ka ayatin ka ayati al ahya allah asitani ya wa so re deju o deju o wa lo ka ko sibiti amiru ye o feri kale si allah lati le ke baba ti ri bayi o so yo sa lo pe jore mo isa ma wa dada bo n ba ti wa ri rihahu nahawu bi yadihi se ga ti bayi bo n ba ti wa ri yo afo gba se ga kan bayi nitori orun ti n tori orun ti n ni bi o se be ko ba be ri kan abayi ayako e bo salama alakoko somo ya ku lo ba so bayi e won so bayi fun ejo ni laula natinuka ti e ba se ko orun buruku ti hun lara re lam azal alayka sajidan in ba gberi ni o gberi ni o ti o sin to se wala ya khafu kubaha avai baba bi ale gba bayi wo ma sita wa se imamu aho e ma da ko ale gba kankan e mu kankan yin to si
mu kankan yin to aba keke ki mo mo to fe ri kan la ah ladani subhanallah iruja won se bo so ni won ni mo pa keke lo sa fun laula natluk ti ba se pe ru buruku to ru buruku tin ta la mu ajali aleka sajidan mo gberi le o in ba ki kia lati gberi le o kini o sele qala alkamatu bun murshid alkamatu bun murshid wa sabai wa ra'aytuhu ulun turi wa huwa yusalli inkin law fa yadkhulu tata kamisihi ejo ejo tanwi awa go bi aso re bayi owo labelo labelo wa yakhruju min kamihi in won jade bi apo ria jade bi apo ejo in wo bi aso ni tinkin isin jade bi apo era kun kan ko se pere pe ora mo lohun ko jabe salatul khashi'in ya salatun ركوع سجود بكاء صلاة الخاشعين هي صلاة صلاة الخاشعين يا صلاة ركوع سجود بكاء الله wa sunku soro lorun ni o le jowo bi aso re bayi yo si jade bi aso jade lako fala yahidu ara ko ni yo ni ke o se ka kun san kerun ti e lo san kerun o wa di gba to kin na fakila lahu ala won yin wa so fun limla tani hal hayata kire to le pari o ejo ejo to le kibosi o ejo ejo ba wo ka bo pa fa yakun ala wa so bayi wallahi olohun gura pelu olohun eni imi funra mi la astahi min Allah an akhafa shay'an ghayruhu Allah oloju Allah wa ma timi Olorun bura pelu Olorun oju Allah wa ma timi ki to pa yankan mi leyin Olorun Allahu akbar ki to ma beru nkan mi yato solo oloju Allah wa ma timi de wa ma timi o tun wallahi oni bo ti wo mi ma alamu biya hina tadkhulu wala wala hina tahruj gbogbo bi ti n wọle bi ti n jade o le bi ọti ẹ ma bi ọti ẹ ka fun wọn mọ ee ti ẹ ri wọn mọ pe nkan rin lara ee ti ẹ mọ pe nkan rin lara mi. salatu khashi'in hiya salatu ruku'un sujudun buka'u. fakila lahu wọn tún wọn sọ fún amiru báyìí pé inna lil jannata tọ́wọ́ ẹ pa àlìjẹ́nà náà bá ń wá àlìjẹ́nà tí wọ́n ń wá yìí o tó dìrà kú bìdú ni máa tó sinà tó dìrà kú bìdú ni máa tó sinà èèyàn máa ń rí yàtọ̀ fún sẹ́tìyàn bá sí kò dídẹ́ tọ́wọ́ bá kírun kó tó wà àlìjẹ́nà kó sílẹ̀ ilé sí báyìí kéjò fún kọjá láàrin ọmọ kéjò ń bọ̀ bàbá wa lè san ọkọ̀ ọpọlọ lọmú wa àyè máa ń la anfaqu hatta la alumu nafsi bo ba soju be lo ini firun yele ke ma ba den to ba saba ma ti o da lola allah to ni fe bura mi very great lola ba lo ma gba e ma ki bi o ba gba e ma ki mo ni file de ini file qala alkamatu wasuki famarido o wa ri afa ijoka amir ore amir bon habi abdul kay abdul kays ore are na po na'am fabaka in wan so ko leri are na fakila lahu wa wan so fo ma yubukika kini po aleku kini po aleku o ko di kunta kunta nto be je lo ku ti je o ku ti je o be je di olo o ti je e be je wali o ti je o be je akiru ku o ti je ewo tu wa aleku o be je olugbawe ku o ti je tu wa lo to ku si eh afai fakari kunta kunta nto be je na lo ku ti je nto be da fakola iwọn fun wale si woman ahakko bilbuka iminni woman ahakko bilbuka iminni talento to si ko su kuju mi lo allah talento to si ko su kuju mi lo ko su kuju bi e ba se mi allahu akbar talento to si ko su kuju ti e ba se mi salatu khashi'in ya salatu beli ركوع سجود بكاء وني كيلو ندو سبب وني وسفري بعيد ان يا جو مجينا اوجي اوجي وصادي قليل
ìpèsè tí mo sì mú dáadáa fún ìrìn àjò ló kéré yìí kí ni mo ti ìrìn mú dáadáa lọ́jọ́ ọlọ́run ìrìn àjò mi jìnnà kí ni mo ti ìrìn mú dáadáa ní ẹyọ mọ bàbá wa tí ò sí bàbá wa ọkọlẹ yẹrú bàbá ní ìrìn àjò tí wọn da wọn rìn tí ń pọ̀ mọ́ wọn rìn tí ń pọ̀ mọ́ o bàbá rìn tí ń lọ́tọ̀ ni o njẹ́ òye ọ̀pọ̀lọpọ̀ àwọn àlífà àlífà lónìí náà àwọn agbalagba ti se àwọn agbalagba ti se wọn ò se tiẹ pọ wọn ò se tiẹ pọ kí wọn náà sẹsẹ bẹrẹ ni ọjà lífà lásán wọn ni ọwọ àlòdé súná káwáyì gbẹyàn máa fa pàápàá bàbá ò se tiẹ pọ wọn ò se pọ ẹmúra sí tiẹ tẹ báṣe ni ẹmúra kálí kó di tiẹ ni bàbá ń dẹnu tí wọn di sọ ni èyí tán bá yín di nínú ẹrù ké bóòlù ẹ ti gba yín gbádùn ọtán bóòlù wọn ni o ti dọlọ wọn bàrẹ ma wọn ti bá yín dìyàn okusowo re bo ba da mama okusowo re bo ba di re tienu bo di re bo ba di di kudi tienu allahu akbar wa safarin ba'idun ni ajo mijina wa sadi qalil ipese mi kere wa musaitu fi sa'udin ise mbe mi tin panke lalla wa habutin min al wa habutin ìyẹnsì ń bẹ mi gẹrẹgẹrẹ lẹlẹ kuma bẹẹ ti ń wákì bẹẹ ni ń sọ bẹẹ ti ń wákì bẹẹ ni ń sọ yanni mi jẹ nẹtin awẹ naari fọlá adiri ilà ayihima asiru ìbẹ láàrin gbẹ ìwákì náà ìwákì alijẹ náà ìyẹnsì ń bẹ ni gẹrẹgẹrẹ náà ìwà mayi ti wọn para sí bẹ adiri náà bínú ni kò yé mi. la ilaha illallah. abayi baba alimaa awu yẹ gisilu maa bi sa omi mi n dara ni. Àwọn ìyá gbèsè lu. Tábàlì tọ́ lébi dúníà lábàkọ́ àlàhà. Tábàlì tọ́ lébi dúníà lábàkọ́ àlàhà. Anamọ yẹ. Anamọ yẹ fi tọ́sù yìí fi àlùmọ̀. Àbáni ìbọwọ́ tọ́lẹ̀ náà lọ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni jọ̀wọ́ nǹkan mi. Àfààyè. Tábàlì tọ́ lébi dúníà. Àwọn ọ̀kan mi ẹ̀rọ lè wú ayé lónìí. Àwọn ọmọ tí ń ba ayé jẹ́ ní àwọn ọmọ àfa lónìí. Àwọn àwọn tó pọ̀ nbí ọtí ní àwọn afọ lónìí tí mo mú kùmù tí mú ọtí àwọn máa pinnu bẹ́ẹ̀ ni. tábàlì tó níbi dúnìá. àwọn tí wọ́n ẹ̀wá kú wa kí lónìí pé àwọn náà fẹ́ gbogbo tí káàkiri kúrò àwọn náà fẹ́ ni láì mú kí sàrà làwọn gbà èyí tí mo gbé lẹ́yìn sàrà ni èyí tí àwọn sàrà kí fún akótó kúrò bẹ́ẹ̀ ni sàrà. mo gba ayé lọ́tún mọ̀ yín o. tábàlì tó níbi dúnìá. bẹ́ẹ̀ bá rí kan náà àmọ́ ìtàtà àjọyìn tọ́ba ló ń wúra ní ẹlẹ́mìí sanusé òní lọ́lọ́pàá sàrà ni èmi tán sì kọ́lé lọ́wọ́ ni sàrà láyé mọ̀mọ́kọ́ mu láyé jẹjẹ kújẹ. láyé ìhókò olókùn bàbá ìbà lè tọ́ lébi dúnìá. bàbá kò ní kọ́ láti ní ewu kú àbí ní ìwọ́wà kú àkíkọ́ lọ́wọ́ sì mú mi lọ́dọ̀. bàbá lè tọ́ lébi dúnìá. ìfọwọ́tẹ́lẹ̀ lọ́lá àìní jẹ́rẹ̀ àtàrí kíyàmà ọmọ bẹ́ẹ̀ni jọ wa nǹkan mi àfáyé. bàbá lè tọ́ lébi dúnìá. ọ̀pọ̀lọpọ̀ àwọn máa fà lónìí wọ́n lẹ kò lè síwá sí baba wọn lẹ ìmì àǹkọ́ máa ń kéwú wọn lẹ ìmì àǹkọ́ tẹ àǹkọ́ ọmọ nítorí sírì ọbẹ̀ símọ́ àbí jálàbí alíbà alágbájá jálàbí alíbà àtàmọ̀dò jálàbí alíbà àkókò erin jálàbí alíbà ìfọ́ máa láyé ìgbàkùnmọ̀ jálàbí alíbà fásì kọ́mú jálàbí. alíbà ẹ̀kọ́ lè tó lébi dúnìá lábàkọ́ àlà kánàmẹ́ ìyáfi tọ̀sùn ìfì àhùnmọ̀. kàkẹ́ nẹ́bí bàbá kànàmẹ́ híyà. kànàmẹ́ híyà. fi tọ̀sùn ìfì àhùnmọ̀. fi tọ̀sùn ìfì àhùnmọ̀. bẹ́ẹ̀ni kànàmẹ́ híyàfi tọ̀sùn ìfì àhùnmọ̀. abawasa káàkiri ayé tó ti pé lábàkọ àlàhà ọ̀sẹ́kù bẹ́ẹ̀ nìkan ní kì í sẹ́kù. lábàkọ àlàhà. bàbá wa kọ́lẹ̀ eru muhammadu salihu bàbá wa lóní yọ bàbá kú yẹ́yẹ́. lábàkọ àlàhà. gbogbo tí bàbá wa di sáyé tí wọ́n nílé ó di tẹ̀lómi. aṣọ bàbá wa kọ́lẹ̀ eru ọ̀dà sọ aláṣọ. ẹlòmí ọwọ́. yàrá bàbá wa kọ́lẹ̀ eru ó di yàrá tẹ̀lómi. ó di yàrá ẹlòmí. bàbá wa kọ́lẹ̀ eru tó bá kọ́ ọ̀pẹ́lẹ̀ yẹrí bọ́bá lóbi tó wò tí ìlú ẹlòmí ọgbà dá yẹrí ìyàwó ìyàwó. tábàlì tó níbi dúnìá. bọ́bá lóbi tó wò tí ìlú yé. lábàkọ́ àlà. bẹ́ẹ̀ni. kánàmẹ́ bí a fi tẹ̀sán ìfì àwòlọ́mọ. ìdàgbàgbà tí a bá sùn tó bá lálàá ni. lọ ìyẹn lálàá ọba rẹ̀ ipò ń jẹ gómìnà.
npase o mo ra ti o sign contract lo ba taji leri eni won pe ye basi sign o ba sign ta ke n tumare ya ma e gbe le yin na la ilaha illa allah tabal talib duniya la baqa ala beli kanwa ma ya fi tasasi fi ahlumu ida bi gote ya basu te ya bala lani sararu safa wa kadaru gbogbo n to ba toro fun yen laye yo pada daru yen yen sararu agororo baba n to toro fun wa lo ni se ko ti daru nisi amalu agororo safa wa kilo pe safa wa kadaru oni hospital ta wa mo leyi mataliji ni be ni eyan melo ni si lo be ati general ma otan laye gbadọ safa are melo eyan me gbogbo e ma wu koko ni be ni eyan melo ni se lo sin jo defense na leyin fence yo se gate leyin gate gbogbo oju window pata irin bodilari ri eri fence igo lekun oju ona lekun ri gbogbo veranda irin o mu ni awa oju bayi kalu ko fere se wala tayi eri fence babu aya kalu ko afa iro wa dule o ma yoju bayi o ma yoju o tun gbo lode sararu adororo a tun gbo lode baba olode tun be to mo so gate a tun raja sibe sibe okan bale awon kan tun ko na dilari go ko ni ogbele ko ni ogbele àwọn ọlọpàá ẹ̀rọ tún mẹta wọn gba àwọn kan sáàsì síbẹ̀síbẹ̀ bí security ti pọ̀ tó kọ̀ kájú olè ní mẹta. wọn gba sàrọ̀rù àdọ̀rọ̀. èyí tí wọn mọ tí wọn pa àlọ́ ọlọpàá mọ ẹ̀yin abágbé nǹkan ẹ̀rínṣẹ́ kọ́lọ́ fi mọ́ ọlọ́ọ̀ni níjọ́ táwọn àwọn olè ti gba mọ́tò àwọn ọlọ́pàá ní yúnítì tí wọn ju àwìn wọlé láti títí aniwaru awolamu kake nabi sararu adoraru amaluwa doraru gararu aniwaru azolamu amaluwa gararu aniwaru awolamu modaba modawe tani ko sin to da tani ko ti daru eri ko wa sin to lohun fi he si lori ba fa lo ba fe je ara won fa ti di he won ti di he afa lagbaja eh imamu kini imamu lagbaja eh awon sewu kini karamu lagbaja eh afẹ́ wọn àti lágbájá ẹ̀ àwọn àlífà kiri àwọn sẹ́wù lágbájá ẹ̀ àlífà lágbájá ẹ̀ níjọ́ gbọ́dọ̀ di ẹ̀ ló ti di ẹ̀ nǹkan ṣe káwọn pa àwọn síámanù àwọn kọmíṣánná táwọn tiẹ̀ níyì mọ́ nǹkan sáà déédéé sẹ́ni kò hílì wọn mọ́ kíni bọ́wálé ọ̀káàbọ̀ àwọn ẹ̀nàdébù náà fẹ́ níyì mọ́ níyì kíni bẹ́ẹ̀ bá làwọn ti máa fọ́ ọ̀nàdébù níyì níṣẹ́ àwọn tọ́gì jógbó wúrọ́ wọn bẹ́ẹ̀ni baba wa awon won pa wuda si kan le baba se jinu wa won le gba sangi ni eni tin so le te ladugo la ilaha illallah wa amili dari naim ye la nafadala to wa la yakhafu biha mautu wa la amu o ya mi to ji alifa o pele yeru wa amili dari naim wa amili dari naim e lo le si se le gbadun wa amili dari naim baba muhammad sali oniyo won ku seri seri won simi to pe laro hata fi dunya usisi ku seri seri wa amilin lidarin naim kalu ko wa si se le ta ti gbadun la na fadala apale yaro badubo je ko to ku ko badubo je wa la ya khafu bi la na fadala apale yaro fe nkan loyo ladugo yi te lo la na fadala abara yero lo ni genji biti te faye le la na fadala kewi won pe baba ko na nbe nbe ajo huku awon abara yero gbe ebo sori te nkan te faye le la na fadala baba na allah saje ni ko to lowe nikan ko toro je asaje ni o wa joba kan komo ko wole se lu kan komo allah saje baba la na fadala na fadala apale eru lu aye olohun ojo ba e gbe ala ila gbe jaji ti oda mo apale lo se pe fun olohun ojo sele la na fadala eyan mo apale eru e tin pa wale kun ni pe bo ni khalifa ti yo ti je to ira ya wo yo ya o kina wa fa ti se ri ku won sun ku won ma sun ku ni pe tin won da le yi tori pe ti pa wale kun aya kan na ni ki la yo hun fa khalafa bi mbali khalifu tolohun wi se khalafu yo je ni abi khalifu ti pa won lekun tolohun ba pe ni khalafu pe fa khalafa mi mbadi yin khalafu
àwọn tí ọmọ jẹ́ khalifa tí ọmọ gbẹ̀yìn tẹ́yìn wọn yọ jẹ́ àwọn àlífà rẹ̀ àwọn àlífà dáadáa tó kébé tí baba bá ní dáadáa lè ti bẹ̀rẹ̀ tí ó sì ní jọba jẹ́ àwọn khalafu àmọ́ ọlọ́run wíwẹ́ ó ní fọ́n khalafa mi má di yìí khalifu gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí ọ̀wọ́ yìí wọ́n báyìí yóò sì máa sunkún kálí kìyàmọ́ ntọ́ bẹ́yìn rẹ̀ jẹ́ النعيم لا لا نفاق لها إسألتي ونيتا لا نفاق لها كنك ما بابا يسي بابا يلو تو أصي نيايا بابا يرو نيايا أصي لو تو الله كم بكالا يتسو ندون كما إن شاء الله بابا وزي مولو جاي جاسو بما سوى نيايا مقوامي نجو اكام بابا قدر اكام وزي داما Allahu akbar. Mama soro mi sale be ma gbo me wo mo ro jeje so na o ni sabosi. Baba wa kore yeru won si sel jene la na ba dala. Na fa dala. Wa la yakhafu bi a la na fa dala. Gbogbo yo mi adugbo yo mi ile. To. Awon mo ti baba yo fi ile won da mu da bi won je yan. Eh odowo yin. Ẹ dáhùn síkùn ara yín ni. Ẹ dáhùn síkùn ni ẹ má dáhùn síta. Ẹ fẹ́ ṣe irú yẹn báyìí. Ẹ bẹ̀rù yín tó fẹ́ dánṣẹ́ bàbá ní sọ́kọ́kú. Ẹ fi ilẹ̀ gbogbo tí bàbá yóò ṣe ń wọ́ṣẹ yóò sì ṣe. Ẹ yóò hàn wọ́n lè mọ̀ ni. Bá àwọn olókùn bá ń sunkún wa ní ẹ̀gbọ́n kan yín balẹ̀. Gbogbo tí bàbá yóò ṣe ni wọ́n ṣe. Yóò pa yín ni. Lọ́nà fàdálà wà lẹ́yà ká fún bí a mọ̀ tó wà lá mọ̀tún wọlé aharamu ẹ má bẹ̀rù kò sí ìpayà bẹ́ẹ̀ yẹn bá ti wà lìjẹ́nà pé yóò tún wọ́n akọ ẹ̀mí yóò darúgbó kò sí láti jẹ́nà ìwé kẹ́ ẹ lọ sí ẹgbẹ́ òpó bàbá dìde ẹgbẹ́ ni kí o bàbá dìde ẹ má jọ pé òun ṣubú ẹ má jẹ́ àyè bàbá yìí àyè rẹ̀ ẹ má jẹ́ ó dòkú bẹ́ẹ̀ bá mọ̀dá náà sí ẹ̀ mọ̀dá náà sí ẹ̀ kò sẹ́sẹ̀ ń bẹ̀ ẹ má jẹ́ Baba alayin la baba rele. Baba rele o. Baba ko ni mara pẹlu erin. Pẹlu erin. Sati ake baba pẹlu obi wa. Baba alayin la baba rele. Baba ko ni mara pẹlu erin. Sati ake baba pẹlu obi wa. Sati ake baba pẹlu obi wa. Alayin la. Bàbá ni la bàbá rele. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Àjọ Dẹ́bì tún wí kí n gbọ́. Bàbá láyé la bàbá rele. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Gbogbo ọmọ bàbá ó dọwọ́ yìí. Ọmọ bàbá lọkùnrin pẹ̀lú obìnrin. Okun ẹbí bàbá ẹ má ṣe ìyàwó àwọn bàbá ká má dààmú dàbò lẹ́yìn bàbá wa. Bàbá láyé la bàbá rele. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Àwọn ọmọ kéwu ọkùn ìrọ́jú gbogbo ọmọ kéwu àwọn bàbá ẹ dákun ẹ má padà lẹ́yìn àwọn ọmọ. Bàbá láyé la bàbá rele. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Ojú àwọn bàbá bó ṣe dára tó. Gbogbo ẹbí bàbá dọ̀wọ́. Gbogbo ẹbí bàbá dọ̀wọ́ rẹ̀. Sàtì àjẹ kẹ́yìn bàbá dùn bíi. Bàbá láyé la bàbá rere. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Ohun rẹ̀ jáwọ́ mi. Síbí ọkùnrin mágún tẹ̀jà wọlé kò lè dùn yàn. Ọmọ mi yẹ jáwọ́ lé wà lọ́gọ́ bí ẹ. Bàbá láyé la bàbá rere. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Àlífà bàbá wa ó dọwọ́ yìí. Bàbá ló mú wọn pẹ̀lú ìfẹ́. Ẹni bàbá kò mọ kó yá dàbí wọn. Bàbá láyé la bàbá rere. Bàbá kò ní mara pẹ̀lú ẹ̀rí. Sàtì àkẹ́ bàbá pẹ̀lú òbí wọn. Sàtì àkẹ́ bàbá.
gaba pẹlu omi santi ati gaba pẹlu omi baba se lori ile ayo bi o si se lori ile ayo mama se lori ile ayo o si se lori ile ayo bi aloba jo ta abo abo gbogbo ẹni o si yo dara awọn baba la ila baba re le baba ko ni ara pẹlu ẹri santi ake baba pẹlu omi adama se lori ile ayo. Gbogbo ẹ lè sí yọ lára àwọn bàbá náà ní lábàbà rere bàbá kò ní ara pẹ̀lú ẹ̀yìn sọ́ọ́tì ọ̀gbẹ́ bàbá pẹ̀lú omi gbogbo ń tó ṣe wá tó ti ró kọjá àwọn ọ̀rọ̀ ti gbọ́ orí ẹ̀dá kòdò tó ní kúlẹ̀ ìgbà olúwa bàbá lẹ́ bàbá rere sá kò ní ara pẹ̀lú ẹ̀yìn sọ́ọ́tì ọ̀gbẹ́ bàbá pẹ̀lú omi. Oh.